Eleti ọmọ wà ní bàbá Eleti ọmọ tún dé bẹ́ẹ̀ ni mo tún dé náà nìyẹn ìwé Eleti ọmọ náà mo tún wá bá wí wò ó lè rò bóyá àkókò ń lọ ni o àkókò ò lọ bì kankan àkókò ò lọ pẹ́ẹ́n wò ọjọ́ orí rẹ ní ń lọ ọjọ́ orí rẹ ń lọ ni wò jẹ́ ń sọ fún ọ tó bá wò láàrin bí àwọn ọdún mélòó sẹ́yìn wá rí pé ọjọ́ orí rẹ ti yí ó ń lọ nìyẹn ó re bí àgbà ń rè jẹ́ ń sọ fún ọ jẹ́ ń yẹ ọlọ́pọlọ kan wò bó o ti wà ohun tí ọwọ́ rẹ bá ní ṣíṣe fi gbogbo agbára rẹ ṣe àbúrò mi ò yẹ wò má kánjú wówó má sì fara rẹ wẹ́lòmíràn pé eléyìí ti tayọ eléyìí ti rọ́nà gbégbà má wo ẹlòmíì sáré tiẹ̀ sá tiẹ̀ bá gbára rẹ ṣe gbé bí Olódùà ti fún ẹ lágbára bẹ́ẹ̀ náà ni o ti sá àbúrò mi ò yẹ tí ajá bá ilé wo màálù pé torí pé ó jẹ ewéko ló fi tóbi tóun náà bá ilé dánwò wò ajá òun á kú dànù ni àbúrò mi ò yẹ ọ bọ́lọ́run ṣe ṣẹ̀dá rẹ rọra fi pẹ̀lẹ́tùbà rọra fi tẹ́ lọ́rùn rọra fi lólé ayé rẹ wò bí Ọlọ́run bá lè ṣe sùúrù fún ìgbín àbó gbọ́ mi bọ́lọ́run bá lè ṣe sùúrù fún ìgbín láti rákòrò wọnú ọkọ̀ Nóà kó tó tilẹ̀kùn wò ilẹ̀kùn ìbùkún àti ìgbéga ò ní tì láéláé àfi tíwọ náà bá wọn níbùkún àbí kò yí ọ wò ní bàbá Eleti ọmọ ti dé àkókò lọ o àkókò wà lọ fún àbàdà ọjọ́ orí rẹ ní ń lọ kò yẹ má fà àkókò ṣeré mọ́ nítorí àkókò lágbára ọjọ́ orí rẹ ní ń bá ṣiṣẹ́ ó dìgbà kan náà bàbá Eleti ọmọ rí ọ náà ó dàbọ̀.